orire tun de nipinle ogun eni ba mo nuro a mo pe dagidi o bele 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 aye ye wa nipinle ogun omo ogun eni ba mo nuro o ye ko mo pe da awa dupe fun gbogbo to se nipinle ogun o gbe ipinle ogun lo si bi giga loke to mu ki gbogbo eniyan ma noju loga wo ohun mere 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 to se fojuri omu dagba soke kikun ba ipinle ogun ete soju e ete soju e soju e ete soju e ete soju e soju e ete soju e soju e soju e soju e soju e fun tani fun igbagba soke ati losiwaju o daada to nsele ni ipinle ogun e je ki a pawopo ki losiwaju I ma ba dopin senator ibikunle amosun con fca le ko si apc Mr. Latin and Odunlade Adekola.